Àkànní ẹlẹ́rìn mọ́sá, Àkànní olódò ọba, Àkànní olúgbàgbé. Orí mọ̀nàmọ́ná ló sùn wọ́n lágbé, orí ejò ńlá ló sùn wọ́n lápá. Orí rẹ̀ ló sùn wọ́n ní gbogbo ayé ṣe fẹ́ràn rẹ̀. Dúdú pẹ̀lú aláàbí eléjì rẹ̀, ọ̀kan ní bábí táyọ̀ ọmọ Kẹ́hìndé. Èjì lọ́wọ́ lè tán mi wá wíníwíní lójú orogún bẹ́kìsì bẹ́kẹsẹ́. Ilé ọmọ àfijì ọmọ ti gbádọ́ balẹ̀ wá. Àfijì ọmọ ti gbádọ́ balẹ̀ yẹ́yẹ́. Àkànní ẹlẹ́rìn mọ́sá, Alákànní wọlé gbàdúrà níbi tán ti gbé bí Ọlọ́run. Nílé olódò ọba, ọmọ àtẹnugbọ̀lá, ọmọ àtẹnu kí n tó gbìn. Ìwọ ni ìwọ yìí, ìwọ ló di dẹrẹ pèpèpèpèpè. Nílé ìdádì rẹ tẹnu ẹ kọ́kọ́ ojú dẹrẹ ọmọọmọ jẹ́ ọmọ bí wọ́n kú gbégbá lọ. Ìwọ nílé mọ́ wọ̀n nílẹ̀kùn, ìwọ nílé mọ́ wọ̀n ní kọ́kọ́ nínú ilé ìdádì rẹ. Bíbẹ̀rù ẹ̀wẹ̀ ewu lẹ fi délé ilé ìwọ̀fà wẹ́wẹ́ rẹ̀ ewu lẹ fi délé nínú ilé ìdádì rẹ. Ọmọ olúgbàgbé níyàn ọmọ gbóòkó lára ẹnu gbàrẹ́ rẹ̀. Ilé ọmọ wágùn ẹ mọ́mọ́ wẹlẹ́rìn lógún, ẹni bá wẹlẹ́rìn lógún nínú ilé ìdádì rẹ̀ rí kán gbégbé ọlọ́wọ́ ẹ̀yìn lọ́mọ igi kan. Èyí tó yà dẹ́rìn lọ́rùn lọ́jọ́ lọ́sí ni òun mọ̀mọ́ jẹ́ kí ẹlẹ́rìn ò lè roko, kò jẹ́ kí ìwòfà ẹlẹ́rìn lè rodò. Nílọ́lẹ́ ìdádì rẹ̀ ní ẹ̀rìn mọ̀ jẹ́ bàtà lọ́fà bí ọba kú. Nílọ́lẹ́ ìdádì rẹ̀ Àkànní máa gbọ́. Ẹni ẹ̀rìn lè jẹ́ bàtà lọ́fà bí ọba kú. Bó bá sọ̀rọ̀ wọn àtòrí wọ́wé lọ bí iṣu ni. Àkànní ẹlẹ́rìn mọ́sá, Àkànní olódò ọba. Jẹ̀mí àgbẹ̀ ni ọmọ olóla ti sá kẹ́kẹ́. Jẹ̀mí àgbẹ̀ ọmọ olóla ti wẹ̀wù ẹ̀jẹ̀. Jẹ̀mí àgbẹ̀ ọmọ olóla ti dákúdákú. Jẹ̀mí àgbẹ̀ ọmọ olóla ti dábòdábò. Èbó ni dádì rẹ̀ ọlọ́tọ̀ olúkọ ilẹ̀ tó ṣe. Nílé olóró ọ̀rá rí, nílé olóró ọ̀rá. Àwọn nítorí ọ̀rá kárẹ́ gbogbo léyìn. Èmi ò rè yàn tí ó tójú mi náà ìyá mi. Ọmọ ẹrú pẹ́ gbógun lọ, ẹ̀sán làlá ọmọ àtẹ̀gbẹ́sùn. Màpó ti pa ọmọ alẹ́rìí púpọ̀. Àkànní ẹlẹ́rìn.